E je ka wo meta ninu awon osere Nollywood Yoruba eyi ti won ti fe okunrin to ti lomo ri ate to ti niyawo ri tele ko to di wi pe won fe won ninu video yi na lati so awon eyi ti won fi jagidijagan ti won fi gbo oko oloko be ni iha eyi ti won ko si awon omo eyi ti oko won ti ni tele ati wi pe iha ti won ko si iyawo eyi ti oko won ti ni tele inu video yi na lati so gbogbo e akoko Mercy Aigbe Mercy Aigbe o je kan lara awon gbajugbaja osere Nollywood Yoruba to si ti ko ipa orisirisi ninu Nollywood to si ti n ko ipa laipe laijina yi oni won fi oye orisirisi eyi ti won fi da lola arabirin yi ti ni omo meji tele ko to di wi pe o fe Alhaji Kazim Adeoti eyi to wa ni ile re lowo lowo bayi Alhaji Kazim o lo si ile iwe University of Jos ibi ton ti lo ka business management to si je kan lara awon ti won di Nollywood Yoruba mu marketer ni won je ninu Nollywood Yoruba ti oruko ile ise won si nje Adekas Production Adekas Production won ti se awon filmu nla nla to si ni oruko eyi ti awon eyan mo ninu Nollywood Yoruba won je nikan to je oloruko be si ni won je gbajumo ninu Nollywood Yoruba Alhaji Kazim Adeoti won ti ni iyawo be si ni won ti ni omo merin tele ko to di wi pe won fe gbajugbaja Esere ori itage Mercy Aigbe arakunrin yi se la gbo wi pe o n tojo awon omo re be se ni o n se ojuse re lori awon omo merin eyi ti won bi iyawo arakunrin yi ilu Ebo lo wa sugbon ngbati o pinu lati pada wa si ilu Nigeria iyawo re lohun o ti setan lati wa si ilu Nigeria o si kuro ni ilu America won pada wa si ilu Nigeria ibe ni won ti wa darapo mo awon ti won se ere ko to di wi pe won bere ile ise Adekas Production nigba ti won si bere won se ipinu wi pe awon o le ma dagbe ibe ni won ti fe Mercy Aigbe oro na fe dabi nkan nigba na lohun sugbon lowo lowo ba se nso yi Mercy Aigbe ti di iyawo lọdẹdẹ Kazim Adeoti won ti se ninkai koda won ti fun won ni oruko bẹẹ si ni won to fun won ni oye lati igba ti Alhaji Kazim Adeoti eyi ti won ti fe Mercy Aigbe won o fi awon omo mererin eyi ti won bi kale ti won wa ni ilu Ebo won o fi won sile nigba kankan won se ojuse won lori awon omo yi iyawo won akofe eyi ti oruko re nje fun iso Adeoti oni baba dada ni oni bo ti le je wipe awo die wa laarin awon oni ko ti tori re ko fi awon omo re kale oni se lo ma nse ojuse re lori awon omo to bi eni keji ta ma soro le lori oni Toyin Abraham Toyin Abraham ona je ikan lara pataki awon Nollywood Yoruba ati ti elede Gẹ̀ẹ́sì o je gbajugbaja eyi to si ti ko ipa ribiribi ninu Nollywood industry eyi ti o ti se orisirisi film eyi ti awon eyan si nife si lopolopo koda awon mi a mo pe ni iya ire iya ire o fe arakunrin ti o na je ikan lara awon elere ori itage ti Nollywood Yoruba eyi ti a pe oruko re ni Kola Wole Ajeyemi nigba ti Toyin Abraham ati Kola Wole Ajeyemi nigba ti won fe ara won ire wole won aje wole won be ni ola o wole won omo wole won papa Eleduwa fi omo olorire o fi da won lola eyi ti a pe oruko re ni ire oluwa arakunrin Kola Wole Ajeyemi e mo gbagbe oun na o ti bi omo kan ri eyi ti a pe oruko re ni Temitope
se wa ri temi tope ati ri oluwa gbajugbaja eleri ori itage olori ire omo alalo barika toyin abraham o ku awon mejeje papo o si so won di omo oro awon mete ta wa di bi igbin ba fa ikara won atele gbogbo biti toyin abraham ba nlo yo mu temi tope dani besi ni yo mu ire lowo o ti ko won po o ti so won di omo koda a ma je ki awon eyan o mo wi pe ohun lohun bi temi tope e mo gbagbe toyin abraham ko lo bi temi tope sugban lowo lowo ba se nsoro yi o ti di iya temi tope aya rere ni toyin abraham je lodede oko re ba se nsoro yi toyin abraham o ti mu iya ko re o ti mu lo silu ebo opolopo gba ni temi tope na ti tele lo silu ebo be si ni oko re na aya rere oniwa irele eyi ti opolopo awon eyan nife si oliwa irele ni o si je ni to ni respect lopolopo ohun lo fa ti awon eyan sise ti won fi ni ife re eyin e wa wo enike tata mo soro le lori iyen la npe ni lizzy anjorin ko to di wipe a soro lori arabirin yi e je ka farabale Abẹri o jọ yin loju o ya yin lenu bo se ye ko rinu Lizzy anjorin ti fi gba kan je ikan lara awon ileri ori itage ko to di wi pe won fi oro won fi le kuro laarin won nitori iwa buruku eyi to wa lowo re nitori iwa odaju eyi to wa lowo re nitori iwa imatare ni nikan eyi to wa lowo re nitori iwa tani o mu mi eyi to wa lowo re won wo wi pe eleyi o ye leni ti o le wa laarin awon won si le kuro laarin won ko ma ba oruko awon je ba se nsoro bayi Lizzy anjorin emo efiniwa iwa oni foni wa le Lizzy anjorin o fi arakunrin kan eyi ti a pe oruko re ni adegboye galawa o gege ba se mo wi pe won gbe si ori aye lu jara won ni awon se iyawo sugbon o ya ni lenu wi pe a ri enikeni lara awon ti won jo nse ere ori itage nibi igbeyawo yi ri wi pe o lagbara odidi eni to pe ran re ni celebrity a ri ebi iyawo na nibe ko si ebi iyawo kankan eyi to yoju iroyin fi to wa leti wi pe adegboye galawa o ti je aya lodede Lizzy anjorin ba se nsoro lowo lowo bayi sugbon Bẹ́ẹ̀sì ni a gbọ́ wípé Adégbóyè Galawa o ní ilé iṣẹ́ kan tí a ń pè ní Orí Ẹja International Limited. Ní ilé iṣẹ́ yìí orí ẹja ni wọ́n máa ń tà torí wípé Adégbóyè Galawa o ní ìfẹ́ sí orí ẹja púpọ̀ lọ́pọ̀lọpọ̀ àjàjà kó tiẹ̀ wá jẹ́ orí ẹja pupa àwọn ní ìfẹ́ sí ìdí nìyí èyí tí arákùnrin yìí fi pinnu lọ́kàn rẹ̀ láti dá ilé iṣẹ́ orí ẹja International Limited o si da sile ti e gbo nipa ile iwe boya won ti e lo ile iwe kankan pato a gbo nipa re sugbon ba se nsoro lowo lowo bayi arakunrin adegboye galawa o ti ni iyawo marun ototo tele ko to di wi pe o lo fe Lizzy arakunrin yi si fi gbogbo awon omo to bi awon omo mejila eyi ti awon iyawo marun yi eyi ti won bi fun o si pa won ti o lo ba ti Lizzy anjorin o lo ko ti Lizzy anjorin ba se nsoro lowo yi inu panpe o ni adegboye ga lawali wa ti o si le jade koda ko ni anfani lati ba iyawo abi awon omo to ti bi tele ko la anfani lati ba won soro ba se nsoro lowo lowo bayi inu panpe ni arakunrin yi wa kenny lawal
Kemi lawa, juma ke lawa. Arabirin te wo foto re ninu fọnran yi, o na, o wa nle, o lo se karun, eyi ti lawa. Adegboye ga ti fe ko to di wipe Lizzy anjo rin. To fi ti pati kuku to si fi fa ma be, to ni ko gbagbe awon omo mejila eyi to ti bi ati awon iyawo mararun, o ni ko gbagbe won. E ma je ka gbagbe, iroyin tun fi to wa leti wipe Adegboye ga lawa. O tun ni ile ise kan eyi ti a npe ni Artbeat International. Ni inu ile ise yi, inu koro yara won lo wa. Adegboye ga lawa. A mo ko awon eyan bi won se le mo fo awo tele. Awon iyawo won bi ipata, bi Brazil, eleyi ni o mo nko won. Be si ni a mo nko won. A mo ko awon okunrin bi won se le mo dana ninu kitchen bi ko mo si ori eja. Be ni iru ise yi oni won ko ni ile ise Artbeat yi. Koda paapa awon a mo nko won bi won se nfo moto awon iyawo won. Iru awon ise eyi ti won se ni ile ise Artbeat International. Iru ise ti lawa eyi to nse on leleyi eyin eyan abeeri. Ki wa ni ka pe ti obirin eyi to gba oko eni to ni iyawo marun to si ni omo mejila to si fa mabe to ni ku gbodo yoju si ikankan ninu won atomo ati iyawo he abeeri wipe iwa o daju leleyi e ri wipe iwa imatare ni nikan e ri wipe iwa tani omu mi o po lowo arabirin ti aporuko re ni Lizzy and Johnny. Awon omo yi ojojumo ni won pariwo pawon ri baba won. Awon omo yi won ti e ti wa gba kamu won ti rira won bi eni ti o ni baba. Awon iyawo na ti rira won bi opo so ye ko ri be eyin eyan so ye ko ri be. Eleyi ni awon osere meteta eyi ti a mu wa ni ote yi eyi ti won ti won fe oko eyi ti o ti ni iyawo ri ati iha eyi ti won ko si awon omo won ati iha eyi ti won ko si awon iyawo eyi ti oko won ti fe ri. Ire o a tun ma mu wa bo ba se nlo e ri wipe nkan be.